Hi everyone, welcome to my channel. If you are new to me, kindly click on the red subscribe button down below to subscribe to my channel free of charge so that you don't miss anything on this channel. Ẹ kú ìjókòó bàbá. Ẹ káàbọ̀. Èmi ni Isa Adámẹ́lẹ́kùn, olórí awo Odò Adó. Ẹ ṣé, bá ṣe bí mi nìyí. Bá ṣe bí mi, ìgbà tí tán lóyún mi, tán fẹ́ bí mi, tí ò ṣe é bí, wọ́n ní nǹkan ayé ìmọ̀ báìbọ̀ látọ̀run pé òun ni. Wọ́n ní kàn gbé Ifá sọ́rùn ìyá mi pé ìgbẹ́ náà lè bí mi ní ìrọ̀rùn. Wọ́n ṣe gbé Ifá sọ́rùn ìyá mi, kò ti ṣẹ́jú mẹ́wàá rẹ̀. Tàdédé mo ń bọ̀, wọn ò dé bí mi sílẹ̀, ọwọ́ nínú bí mi lé, àti dè mí mọ́nú, ọ̀rìnà tí tú olóbì mi títí kan tú kan sì gbé mi kanlẹ̀, bá lè ṣe gbé mi kanlẹ̀ gbàrà. Aṣọ fábà mi, ọmọkùnrin mi yìí ọmọkùnrin iṣẹ́ mi àkúbá àwọn kẹ̀ṣẹ̀ ewu iṣẹ́ mi àkúbá pé mi yòókù. A bá bẹ̀rẹ̀ títí a bá bẹ̀rẹ̀ sí tọ́jú mi. Ọ̀tí yìí kó á jẹ́ ìyàlẹ́nu jù pé àbẹ́wé lọ́ọ̀ mi egbòogi. Ifá kan gbé kọ́rùn mi kan sì bí mi. Àbẹ́fàmù gbé kọ́rùn. Àkàn ṣe bẹ́ẹ̀ àwọn bá bí mi. Àdá àwọn ọmọ ọba ilé ayé nínú. Títí ìgbà tí mo dàgbà, mo lọ sí skul. A bẹ̀rẹ̀ sí ìdààmú mi. Táàmù ewé o. 1930 ọjọ́ kejìlá oṣù kẹrin 1934 ni a bí mi. Àdá wọ́n lè ṣe bí mi náà bẹ́ẹ̀ ni. Bírébíré mo ń dàgbà, mo á lọ sí skul. Bírébíré bí mo ṣe mìwé tó, ayé nìkan fòró mi ṣá. Àbú àìsàn ní mi, àgé ya yọ mí lẹ́nu títí wọ́n kà ṣe wọ́n jáde ìwé. Kòòdì skul, mo lè ṣe kòòdì skul. Mo wá lọ kọ́ṣẹ́. Mo ṣe bíríkìlà, mo ṣe pẹ́ńtà, mo ṣe méjèèjì. Ọ̀dẹ̀ lọ́mọ ṣẹ́ dáadáa títí ọ̀kadà kò ká kí mo dùlù mọ́rìn. Àní ṣe mo ti ṣera mi lé wàhálà. Mo ṣe ẹ̀kọ́ yẹ mọ̀ bá lé ayé mẹ́yìn ṣe. Ọgbà mẹ́ẹ̀gbà. Ibẹ̀ láìsàn mo ní dẹ̀ tí a mú mi. Láìsàn mo ní ṣe a mú mi. Ọjọ́ àdìsán ọdún Christmas 1959. Bàmá sùn délé mẹ́ta sọ̀rọ̀ mọ́. Bá ṣe bá títí ẹ̀kẹ́ ìlú dílẹ̀ àbẹ̀ sí gbé mi ká. Àkàn mọ́ lo oògùn kò mí o. Àkàn mọ́ gba abẹ́rẹ́ mi o. Àtọ́jú mi.
bírèbírè àtọ́jú mi léèní ọ̀tẹ̀ àmọ́ àbá pàṣẹ àgbọ̀n sáré mi dáadáa àṣírí ọ̀ni kò ṣe bẹ́ẹ̀ tú ìgbẹ́lá àṣírí ọ̀ni kò ṣe bẹ́ẹ̀ kò tú kò sí lọ́dún mọ́kànlá nígboro Adó ìwé ìmọ̀sùn mọ̀ mú ṣe ni o pé wọn àbọ̀ bá kì mọ̀ mọ̀ pé méè ṣe mọ̀ bá tọ̀run á pé òní jẹ́ bínú mi pé ó ṣe mẹ́ẹ̀kọ́ ọ̀nì kété mọ̀ yá ẹ ṣe pé mo kò wúrú fúnra mi ṣe wàhálà ni bìrìbìrì mọ̀ká mi sì abẹ̀rẹ̀ òṣè lóòótọ́ màá ṣe lọ sí kété orí oko kété Èkìtì màá ṣe lọ síbẹ̀ olú tápà màá ṣe lọ síbẹ̀ kété ibi ọ̀nà ìbàdàn ti ṣe ní jẹ́ kèrí bẹ̀ mo ti ṣe nǹkan ló gbẹ̀ èmi ní ṣe ọ̀mọ̀wé kò ní ògbà mother school yìí jẹ́ rámbà ti ṣe nǹkan èèyàn ní force ọlẹ́bù kan mi gbà ní school kan dẹ̀ dúpọ̀ iwájú èmi ní lọ síbẹ̀ màá hẹ́ẹ̀pù rán sílẹ̀ mẹ́rẹ̀ ẹ̀rún mẹ́gbà ló gbẹ̀ ọ̀tẹ̀ hẹ́ẹ̀pù rán kèrí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ kà ṣe ọ̀rọ̀ ìgbésí ayé mi tí mo ti bá bọ̀ títí paríparí rẹ̀ gbàkọ́ ìyá mọ̀ṣẹ̀ tí rí à Ìjẹ̀bú 1963 pé màá bọ̀ ládó ọ̀pọ̀ ẹ̀mọ́ dádó bírébíré mọ̀rìyá ṣe gbòógì bírébíré ló dé ṣe ká bẹ́ẹ̀ yẹ kí mi mú olóko mọ̀tẹ̀ sá lọ sóko mọ́ yá ẹ̀wó gan condition party dé náà mo lí kòkó nǹkan rú ẹ̀rí lọ́ọ̀kan ṣá mọ́ká padà túlẹ̀ mọ́ abẹ̀ sí ṣe gbòógì nípò pé síbi kan ṣe mọ́ ọmọ mi títí kàn ṣe nǹkan kan tẹ báàtì àkàn kẹsàn àbá bẹ́ẹ̀ ọ̀nì kò tó mi wí gan àbá ní ìpè mi nítorí àyájọ́ ìjọ kan bí mi gbogbo akékété Èkìtì ṣe ṣọ̀ṣẹ̀ Ẹ̀fà nínú oṣù kẹrin kan bí mi sí mi wí ní kété àwọn Èkìtì lẹ́ṣọ̀ pàdé àwọn olíbe àárín ìrànà bí mi sí alùsóògùn gangan lọ́rùkọ mi lóde ètò rẹ̀ ọmọ lẹ́fàmọ̀ lóògùn inú oṣù kẹrin ọdún bẹ́ẹ̀ náà máa dè ṣe ń wẹ́ ìkẹta ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn àjọ kàn bá mi ṣe líbe gbà mí lúlo òyìnbó àṣẹ lúlédè mi mo dè ṣe lúlo òyìnbó lọ mo fẹ́ fàyọ lébẹ̀ ó ṣe ẹ̀dá gbàtí rán ni ẹ̀ ṣe kàn kọ́ọ̀nìyàn bá kọ́ ohun múrin náà mú ta nù lọ́rẹ̀ kọ́ rẹ̀ dẹ̀ aká ìdí nínú ọgbà mo dé tí í ṣe o mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọmọ mi sùn bẹ́ẹ̀ tẹ àràkà ẹ̀mí sì tọ́ ó pé mi o títí mo tètè fọ bẹ́ẹ̀ káà sọ̀rọ̀ ní kẹ́ ṣe gbòógì lẹ́kìtì bíkíbi ń bá láti ṣàdúrà ẹ̀kọ́ mi o mo ṣe nǹkan èèyàn mẹ́wàá èèyàn mẹ́jọ rẹ̀ àyádúpẹ́ ẹ̀ ṣàgbára mi àmọ́ ṣẹ́ kọ̀ọ̀yàn kàn mú rán ni kọ̀ọ̀yàn bá ti ṣe èso nira ìdí nínú bí mo ṣe ṣe ìgbésí ayé mi nínú títí mo tètè fọ́ bẹ́ẹ̀ àti rán ni kò ti pè mí ló dálẹ̀ lónìí bẹ́ẹ̀ mo kàn ń bá ṣiṣẹ́ kan ti sẹ́ǹdì rẹ̀ kí mẹ́mẹ́tì rà ẹ̀rọ kí mẹ́ lóko bẹ́ẹ̀ láti pè mí máa ẹ̀ síbi mò ó dé bá tí a ṣe é máa wí hàn ní hùn ẹ̀ẹ́dùgbà mọ́ ti dé nílé èmi ṣe náà gbà mí gbọ́ kí mẹ́pọ̀ rẹ̀ àwíbẹ̀ sí mi ìdí nínú ọyẹ kọ́ ní aṣòótọ́ òtítọ́ ṣe pàtàkì. ọmọ lẹ́fàmọ̀ lóògùn mẹ́ra ètò ayé ní màá ní mọ́mí. Ẹ̀fà ọ̀tẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé
òun láàbọ̀ bá òun kọ́ ni òun mú bò áwì ẹ̀fà wàhálà ẹ̀ kò lórí ọ̀nà nì. Ifá làjí kí Ifá làjí yìn bí Olódùmarè. Kèsì dogun pé ṣebí gbà kan ẹbọ kan bẹ̀ sí gbógun tí mẹ́la ẹ̀sọ́ nìkan ẹ lọ́ta agbógun tí wọ́n gbógun tí ogun náà gbé títí kò bínú lọ sókè ọ̀run ìgbà kan yá ọ̀rọ̀ aṣojú kí ẹ ṣàṣojú sáyé títí gbogbo akọ́ ti ṣòótọ́ ni àtijọ́ ni Ifá àgbẹ́kẹ̀lé dáadáa nǹkan ti wí ní ìṣe gbogbo akọ́yá náà padà bírí onífà kẹ́rẹ́ àkàndé yá ṣe kẹ́ni yá tẹ ìsábì nìkan á lè tí í ṣe kàn já kó ìṣèjì náà ṣe bẹ́ẹ̀ kàn dẹ̀ jájájá ẹ̀ta kàn dẹ̀ jájájá ọyọ̀ ṣọ̀kan jájájá ó yẹ ìṣèjì ájọ́ ọ̀nà mẹ́rin kó aṣọ ọ̀sẹ̀ kan ní ọ̀sẹ̀ kan Ifá òun náà ni bàtà kó ríra rẹ̀ ló gbẹ̀ òun náà ni mí lu sábì ẹ̀sùn gbàgbà ẹ̀sùn nìkan ẹ̀ lọ́ta títí kàn ṣe òun ni èjì ògbè aṣọ òun náà fẹ́ràn jù tìtorí pé èsòótọ́ ọkàn ẹkùn àṣekọ̀ wàá mú yọ nínú ayé lọ́ọ̀ta àwọn bẹ́ẹ̀ láṣẹ ẹ̀ka ìyá mi yọ kẹmú kòkó ẹ̀pọ̀ rẹ̀ kẹmú ṣàdúrà èṣe àtijẹ́rẹ̀ léjì ogbè onígbè yọ èsòdù mọ́rin kọ́ gbé yọ ọ̀kànràn sáté tètè kọ́ gbẹ́bọ ẹ̀dọ́run á ṣètùtù kan máa méyọ̀ dẹ̀ sí ọ̀nà àrùn méyọ̀ sí wá ti kàn gbé lọ ìtẹ̀ èṣù nínú rí èṣù ni ránṣẹ́ Ifá ni òun náà gbé òun rán onídẹ̀ẹ́yà ẹgbá ibi kọ̀ọ̀rọ̀ Ifá kọgbà tí láṣeyọrí nínú onímọ̀ máa yé tòrò onífà ilé bá ní. kọ́nìyàn bá tẹ̀rẹ̀ dààmú ẹkùn àṣekùn ayọ̀ ẹsẹ̀ ń ṣe bí mo wí náà Ifá náà èjì ògbè ẹ̀dààmú nírì ẹ̀sọ́ nìkan ayé yóò mú ṣe ẹ̀rá bá tẹ̀lé dààmú ẹ̀kan jẹ́ wádìí rẹ̀ àti wádìí rẹ̀ nǹkan amúyọ àjẹjáde ẹ̀rá kàá rí ọ̀sẹ̀ ní ríà yàní jádù àná ìgbà kóró ọ̀nà bá dẹ̀ tẹ aburú yàní jẹ́ burú àmọ́ yàní màá oníjà ń ṣètìtù òní máa yọ ọ̀nà ìdá òkè lébẹ̀ nínú èsù kan ó ṣe kẹ́kọ̀ọ́ já Ọ̀rúnmìlà.
ẹ ṣe nǹkan ẹ jẹun fẹ́ tẹ̀lé Ifá fẹ́ ní jìbìtì orí nǹkan ẹyẹ kan gbà níbi Ifá olùmọ̀ bá ti gbà á dààmú Ifá kì í hò ní èjìlé ìrìnàjò olùmọ̀rìn àwọn ọlẹ́fà kẹ̀ẹ́pọ́n kẹ́ẹ́ láṣọ méjì ọlẹ́fà mi kò rò pé ṣe kínní ni ẹ sọ ọmọ rẹ̀ kẹ́ẹ́ àṣà ẹ̀yẹ àmọ́ nǹkan ẹ̀yẹ kọ́ gbà èṣù àmúni òmùchẹ̀chẹ̀ èṣù ní ọ̀rẹ́ náà pa ilé kọ́dà kẹ́ẹ̀dá èṣù ní màlẹ́ parí ẹ̀mí ṣe lè yí ẹ kọjá ìyọ́ bá ń dùn mọ́ra lọ òjò ọ̀dọ̀ ẹ̀gbá ẹ̀jẹ̀ ọ̀nà à lè ṣù lọ́ta kó a ti gba òkè ẹ̀fà gbà ó ti lè ṣù lọ́ta ònìrà abẹ̀ sí bá ọyọ́ wo orogún àyè rẹ̀ níṣẹ́ àmọ́ ó ti jèdì òkè ẹlẹ́bẹ̀ nínú ọdúnbàdàn tẹ́ ṣẹ̀fà kẹ́ gbogbo àkọ́gbà òkè ẹ̀fà gbà ẹ̀fà bọ̀ láṣọ. Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún ìjọ kìíní àná ló pàkẹ́ ọ̀nìkan lọ́ọ̀yà méjì kọ̀ọ̀kan lọ sórin àjò ìníṣọ́ pírẹ̀sì obìnrin méjèèjì kan gbúkúlùkù onímúdóyún ọgbà kan bí ọ̀nà ń bọ̀ Ọ̀rúnmìlà oníjẹ lọ́lọ́sẹ̀ àìlọ́lọ́sẹ̀ ẹ̀mẹ̀ pàpà ẹja ayé rẹ̀ ọ̀nà gbé ṣẹlẹ̀ kà ń mú rèrè kò nira bá lòmíràn ọ̀nà àgbé ṣẹlẹ̀ kà ń kà ń ṣe obìnrin ní bóbìnrin sùn kò mú lóyún ọ̀nà fi sẹ̀tì kan yàrá ìṣètò ń dẹ̀ jẹ́lé lọ́dọ̀ aláàlùfáà gbogbo àkórí pé òkété dàrú dúrúdú olùbí òbínú ibi ọ̀nà ọtí gbọ́ lu ọ́ ibi ká tù ú lọ́ra kà á ti gbá tìhun kí á tún nira kò nira dẹ̀ abáhùn onífìdè ìgbà kò dé tán abẹ̀ sí kọ́sẹ̀ títí ẹ̀dá lákàní bínú títí ìjọ ìwé adó nílẹ̀ fà ẹ̀bínú ọ̀nìkà kàn lé ní sọ̀rọ̀ ọ̀nìkà àti ìbínú rẹ̀ náà lẹ́gbò kìkì rẹ̀ lẹ́jọ́ iwájú kéèdè bẹ́ẹ̀ ló gbẹ̀hún ẹ̀mẹ́sìbí náà ti lé lákọ́kọ́ lọ́gbà kan wé sòótọ́ ẹ̀kan pa ẹ̀fà sọ̀tẹ́ gbogbo àkàn ẹ̀kan pa ni wọ́n ti sọ ọ̀nà débẹ̀ lẹ́sẹ̀ ń ṣókí dẹ́
àkàn wá bá ti ṣe òtítọ́ ní sọ ń líbe ẹ̀ sì líbẹ̀ ẹ̀ bẹ̀ níyà ó sòótọ́ ẹ̀bẹ̀ gbà kan rí ànábì lọ wọ́n aṣá sínú gbùrùgbùrù ojú ẹsẹ̀ lé gbùrùgbùrù ní aláǹtakùn díbẹ̀ ó ṣe díbẹ̀ bẹ́ẹ̀ ni ìjàkárẹ̀ ọ̀kété yẹn bọ̀tà ẹ̀tọ́pá ọmọ olélébẹ̀ ọmọ lójú rẹ̀ yàrá bẹ́ẹ̀ yẹn àmọ̀mọ̀ ọ̀ṣẹ̀ débẹ̀ ẹ̀fá débẹ̀ ìran kan ọmọkọ mẹ́ta kọ lágbára àdébẹ̀ ẹ̀fá ìbéèrè níyà ọ̀nà kan yéé sí níbẹ̀ ayọ̀ sáré ọbẹ̀ lójú ẹsẹ̀ kan rí ibọ̀ kọṣà rìn ibẹ̀ níramọ́ kí ìjàkárẹ̀ lébẹ̀ ẹ̀tùpá ni méjì àwọn kan máa ti lébẹ̀ ẹ̀ fà pọ̀lọ́ èmi làwọn pọ̀lọ́ ó kò rí bẹ́ẹ̀ ni ọba níṣẹ́ abẹ́ ẹ̀sọ́ nìkan lẹ́bùn tirẹ̀ ẹ̀bùn tí ní ṣe olùmọ̀ yóò àtàkùn tí kú yóò ṣe kò ń ṣe káyẹ̀ṣọ̀nà rẹ̀ yóò ṣe ẹ̀sọ́ nìkan ọlọ́run fún lágbára ẹ̀tì rẹ̀ léṣì ṣọ̀tọ̀ọ̀tọ̀ gbogbo Jésù ká ìwúlùgbọ̀ ẹni ọlágbára alágbára olùmíràn agbára ẹ̀tì rẹ̀ kọ̀ọ̀ṣọ̀n burúkú ní ṣe àsọ̀níyọ̀ dárúkọ ẹ̀bẹ̀ lé báìbù ẹ̀sọ́ yóò bímọ kẹsọ́dé kẹsọ́dé Júdásì gbà ọmọ ẹ̀dárúkọ Jésù gbà ẹ̀ṣọ́dún rẹ̀ jíǹde ìnìkan àsọ yóò wí Júdásì jíǹde ìtẹ̀bí àlọ́rọ̀ ti bẹ̀rẹ̀ lọ ẹ̀sùn tuntun ní ọ̀rọ̀ ní ṣeṣe ni ọ̀gá ó ṣì bó oṣù méjì sẹ́yìn níbẹ̀ agbára mo mi sọ̀rọ̀ mẹ́sàn-án tọ́ka. ọ̀sán yìí mọ́kàn àgéré ọ̀sẹ̀ kan ọ̀sán yìí lé ọ̀sán yìí oko ọ̀sán yìí káwìn ètò alálẹ̀ ẹ̀bùn ní pápátá àtọ́lẹ̀ gbàgbọ́ ni àtọ́ alálùfáà àtọ́ oníṣègùn ẹ̀tọ́ kẹ́ lọ́sàn yìí lọ́tọ̀ọ̀tọ̀ ẹnìkan ọlọ́run bá ti dá ògbólóhùn kankan ní ìṣẹ̀ ògbólóhùn káwí gbogbo ẹ̀ ní ìṣẹ̀ ọ̀nìkan dáná kẹ́ẹ̀kan jẹ́kù torí kò lòmíràn yọ ọba lébẹ̀ kẹjẹ ni ọ̀nìkan kan jẹ́ tán bọ́yá ayú ọ̀nìkan bá jẹ́ kó yóò kú ọ ní mi. mo ti fi lé mọ lọ́wọ́ mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mo kàn á ti jẹ bí náà òun ni àgbáyé náà ìjòkó kan kí mi jọ́mọ̀ mi mọ́ lẹ́kìtì ọ̀dẹ̀ tó pẹ́ ewu ìjọ lọ́mọ̀wé ọ̀dẹ̀ gbà ọ̀dẹ̀ mọ́ àwọn kan ìjọ dé fáwọn bẹ́ẹ̀ náà ìjọjọ ẹ wára ẹ bá ní kí mi pè wọ́n máa pè wọ́n ẹ máa rí wọn. ẹ bá a pè wọ́n. Ifá Ahmed. Sún fún wọn kán jókòó. Àwọn náà ló dé o.